ìbà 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 kábíyèsí olódùmarè. Olódùmarè ọba lánàá, ọba lónìí, ọba títí ayé àìnípẹ̀kun ni bàbá mi àgbàlagbà ẹrù jẹjẹ ẹkùn ọkọ òkè. Alápá ńlá tó solé ayé ró, ọba tó ti wà káyé tó wà, ọba tó wà nígbà táyé ń bẹ, ọlọ́run tí ó mọ̀ wà nígbà táyé ò ní sí mọ́. Ọba lánàá, ọba lónìí, ọba títí ayérayé àìnípẹ̀kun. Lẹ́yìn olódùmarè kò tún sẹ́lòmíì, olódùmarè náà ló tún kù. Gbogbo ojú tó ń wò mí lónìí, ojú yóò ní rí lédè yìí. Gbogbo etí tó ń gbọ́ mi, etí yóò ní fàyà pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ. Ẹ̀yin olólùfẹ́ mi àdìtú ọ̀rọ̀ nílé lóko àti lẹ́yìn odi. Mo tún dé o, mo dé kólóko ọmọ lè roko, mo tún dé kọ́lọ́nà ọmọ lè rọ̀nà. Ẹ̀yin olólùfẹ́ mi lẹ sọ pé gbogbo ìgbà tí n bá ti dé, tí n bá ti pè yín lẹ́mọ̀ jẹ́ mi ní gbèjègbèjọ. Ó yá, mo pè yín lónìí. N ò pè yín fúkú o, n ò sì pè yín fárùn. Mo pè yín ni, ó yá ẹ sáré tètè kẹ́ wá jẹ́ mi ní ihò tèmi, ẹ̀yin olólùfẹ́ mi. Láṣẹ Èdùmàrè, èmi ni wọ́n máa wá, ẹ̀yin náà ni wọ́n sì máa bá. Mo kí gbogbo yín nílẹ̀ Yorùbá, káàárọ̀ òjíire, ilẹ̀ tó ń sàn fún wàrà àti fóyin. Mo kí gbogbo yín lórílẹ̀‐èdè Nàìjíríà, mo kí gbogbo yín ní gbogbo ilẹ̀ adúláwọ̀ pátápátá, mo kí gbogbo yín tẹ́ wà jákèjádò orílẹ̀‐èdè àgbáyé. Ẹ bá kọ̀ tí ò kíni kulé, ẹ bá ń sọ fún tọ̀hún, ẹnu náà ti pàdánù káàbọ̀ ni. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí kíkì mi bá ti bá yín àti àsìkò tẹ́ bá wà lápá ibi tẹ́ wà níbẹ̀ hàn. Mo kí gbogbo yín o, ẹ kú bélédù àti pé orí. Lórílẹ̀‐èdè Nàìjíríà, mo kí yín pé ẹ kú suffering and smiling. Tó rọ̀rọ̀ Nàìjíríà lásìkò tá a wà yìí, suffering and smiling ni. Olódùmarè ọba yóò fún wa lómìnira tiwa ní pípé. Ilẹ̀ Yorùbá káàárọ̀ òjíire, ilẹ̀ tó ń sàn fún wàrà tó ń sàn fóyin. Àwa lọmọ aládé jákèjádò gbogbo àgbáyé pátápátá, ìran wa ní dádé. Olódùmarè ṣe ohun gbogbo tó ṣe fún wa, ó ṣe lódù ni. Gbogbo nǹkan lolódùmarè ṣe fún wa nírọ̀rùn nílẹ̀ Yorùbá pátápátá. Ilẹ̀ ọlọ́ràá nílẹ̀ wa. Ilẹ̀ tó jẹ́ pé ilẹ̀ tó lódùmarè ọba bùkún ni. Ọ̀dọ̀ wa ń rà gangan ni ilé ayé ti bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá. Àṣà wa, ìṣe wa kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn ní gbogbo àgbáyé. Àwọn èèbó aláwọ̀ funfun gan wọ́n ti kó àṣà wa, wọ́n ti kó lọ tán. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní àwọn orílẹ̀-èdè míì ń ṣe tó jẹ́ pé àtọ̀dọ̀ wa ní ilẹ̀ Yorùbá ni wọ́n ti mú lọ. Kò sì sí orílẹ̀-èdè tẹ́ ẹ dé ní gbogbo àgbáyé tẹ́ ẹ ti rí ìletò Yorùbá. Kò síbi tẹ́ ẹ dé ní gbogbo àgbáyé pátápátá tẹ́ ẹ ti rí àṣà Yorùbá nínú àṣà wọn. Ó wá jẹ́ pé ní orílẹ̀-èdè àgbáyé báyìí, kò sí àṣà kan tí wọ́n ń ṣe ní orílẹ̀-èdè kan tó jẹ́ pé tí ò bá tí ì sí àṣà Yorùbá níbẹ̀, àṣà wọn ì tí ì pé. Bẹ́ẹ̀ bá ráwọn èèbó gan, àwọn aláwọ̀ funfun ní ìsìn, àwọn gan tí ń wọ aṣọ òfì, wọ́n fi ń ṣègbéyàwó. Gbogbo àwọn nǹkan tá à ń ṣe nílẹ̀ wa, àwọn ìlú wa ni àwọn náà ń lò lọ́dọ̀ wọn lọ́hùn. Ìlú gángan, bẹ́ẹ̀ bá wo ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè wọ́n ti ń lò. Bẹ́ẹ̀ bá wo àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé wa, àwọn bíi Ifá nǹkan kan. Ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ló jẹ́ pé wọ́n ti wá ń kọ́ iṣẹ́ Ifá lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn pàápàá jùlọ nílẹ̀ Yorùbá káàárọ̀ òjíire. Tó jẹ́ pé wọ́n ó gbé lọ sí ọ̀dọ̀ wọn lọ́hùn, wọ́n lọ sọ di àṣà wọn lọ́hùn. Ṣé ẹ rí pé Olódùmarè ọba dá wa pé nílẹ̀ Yorùbá? Nígbà tó Olódùmarè bá wá dá wa pé, ó kàn jẹ́ pé kò sí bí àlìkámà ó ṣe wà tá à ní rí èpò nínú ẹ̀. Ìdí nìyí tí àwọn Yorùbá fi máa ń sọ pé bí ìlú kan bá sì ń tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Àbí bá sọ pé tí ìdílé kan bá sì ń tòrò, ọmọ àlè ìdílé ọ̀hún ni ò tí ì dàgbà. Bọ́mọ àlè ibẹ̀ bá dàgbà yóò dàrú. Ilẹ̀ Yorùbá káàárọ̀ òjíire, èpò tí ń bẹ láàrin àlìkámà ọ̀nà gangan la ń gbàdúrà sólódùmarè kó bá wa yọ kúrò báyìí. Nígbà tọ́gá mi kan sọ̀rọ̀ nínú fọ́nrán wọn kan ní ìjẹta àbáná, àrólé ọmọ bàbá tẹ́ntẹ́n,
wọ́n ní ilẹ̀ Yorùbá a ti lóyún, a ti wà nílé bọ́ọ̀rùmù, a fẹ́ bímọ. Láṣẹ Èdùmàrè, Olódùmarè ó dà wá jẹ́jẹ́, wẹ́rẹ́ là á gbọ́ láṣẹ Èdùmàrè. So ilẹ̀ Yorùbá káàárọ̀ àjíbí, ilẹ̀ àwọn baba ńlá wa, ilẹ̀ àwọn onílẹ̀, àwọn tó Olódùmarè ọba yọ́nú sí. Olódùmarè sì kẹ́ wa nílẹ̀ Yorùbá débi pé ìgbàdégbà lolódùmarè máa ń fi àwọn akọni ta wá lọ́rẹ nílẹ̀ Yorùbá. Ẹ wo àwọn akọni tí wọ́n ti lọ, àwọn Ṣàngó, Ọya, Ọbàtálá, Ọbàtáṣà, ọba takuntakun lóde Ìrànjé, àwọn Mọ́remí Àjàsorò, Odùduwà, oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àwọn akọni tí wọ́n ti wá sílẹ̀ Yorùbá, tí wọ́n ti jà fún wa, tí wọ́n ti lọ, tí wọ́n ti dà wọ́n onílẹ̀. Àsìkò tiwa yìí Olódùmarè tún ti pàpà rán èèyàn aláàánú mẹ̀kúnnù, ó tún rán sí wa ẹni tí ó tún gbà wá kúrò lóko ìyà, tí ó gbà wá kúrò lóko ẹrú. Bàbá mi àgbà Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá péré akọni ká fi dà lálẹ́ gàràgà. Owó bàbá Dámì ẹkùn ọkọ Fúlàní, ẹni tí Fúlàní kò lọ́nà tí bú ṣẹ́gun, tí Fúlàní sọ pé bí n bá sì ti gbóhùn rẹ̀ àyà mi á sì máa já, àyà mi á sì là gàràgà bí n bá ti gbóhùn rẹ̀. Tó Olódùmarè ọba ò ní padà lẹ́yìn yín bàbá. Láṣẹ Èdùmàrè, gbogbo àwọn ọ̀tá yín pátápátá Olódùmarè ó sì máa ṣẹ́gun wọn. Bàbá Olóyè Sunday Ìgbòho Òòṣà, mo kí yín o, ọ̀dọ̀ yín ni kíkì mi kọ́kọ́ lọ. Òní July 1st, ọjọ́ kìíní oṣù keje, òní gangan ló pé ọdún mẹ́ta gẹ́rẹ́gẹ́ tí àwọn DSS tí wọ́n wá ṣèkọlù sílé bàbá nìbàdàn ní Sókà. Ọjọ́ náà rí bí àná yìí, ọjọ́ burúkú èṣù gbomi mu, ọjọ́ tọ́lọ́kọ ò mọ́kọ mọ́, táláyà ò máya mọ́, tọ́lọ́mọ ò mọ́mọ mọ́. Ìjọba àná, ìjọba Fúlàní, wọ́n ṣe mẹ́wàá, wọ́n dán bẹbẹ wò. Wọ́n wá níwà pé olóòótọ́ kan tó Olódùmarè tó rán sílẹ̀ Yorùbá kí wọ́n wá mú kúrò lórí èké pẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè wípé ọkùnrin náà ń làdá, Olódùmarè ò sì padà lẹ́yìn bàbá. Àmọ́ lọ́jọ́ tá à ń wí yìí, ọjọ́ náà ó lágbára o. Àwọn DSS, àwọn sọ́jà, gbogbo àwọn tí wọ́n rán wá lọ́jọ́ náà lọ́hùn-ún, wọ́n sì pàpà rán èèyàn méjì lọ sọ́run àjàǹtẹ̀ nílé bàbá tí ń bẹ ní Sókà. Àdògán o, Olódùmarè ọba ọmọ túbọ̀ máa fọ̀run kẹ́ ọ bàbá. Alhaji Fatai, Olódùmarè ọba ó túbọ̀ máa fọ̀run kẹ́ yín Alhaji. Iwájú tẹ́ ẹ dojúkọ ò ní bàjẹ́, ẹ̀yìn tẹ́ ẹ sì fi sílẹ̀ náà kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Ilẹ̀ Yorùbá káàárọ̀ òjíire, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátápátá àní gbàgbé yín. Àdògán Alhaji Fatai, ẹ ti wà nínú ìtàn Yorùbá, orúkọ yín ò sì lè parẹ́ mọ́ láéláé nílẹ̀ Yorùbá káàárọ̀ àjíbí. K'Olódùmarè ọba kó bá wa dẹlẹ̀ fún wọn, k'Olódùmarè ọba kó bá wa fi àlùjànnà onídẹ̀ra kó bá wa fi ta wọ́n lọ́rẹ. Àwọn tí wọ́n fi sílẹ̀ sílé ayé, aya ni o, ọmọ ni o, k'Olódùmarè ọba kó bá wa ṣètọ́jú wọn. Àdògán Alhaji Fatai, Olódùmarè ó túbọ̀ máa tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀. Òní ló pọ́dún mẹ́ta gẹ́rẹ́gẹ́ tí wọ́n rán wọn lọ sọ́run àjàǹtẹ̀ nígbà tí wọ́n ń jà fún ẹ̀tọ́ ilẹ̀ bàbá wọn tó bí wọn lọ́mọ. Àbáwọn Fúlàní, àwọn tí wọn ò fẹ́ kílẹ̀ Yorùbá kó gbérí, ní tí ó sì lè ṣeé ṣe nítorí pé ilẹ̀ Yorùbá gangan, ibẹ̀ gangan ni ògo adúláwọ̀.
ògo àgbáyé nílẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ò ṣeé parun. Gbogbo ọ̀dàlẹ̀ Yorùbá pátápátá Olódùmarè ọba ó máa bá wa gbàgbára lọ́wọ́ wọn ni. Gbogbo èyí jẹ́ ń dalẹ̀ Yorùbá, jẹ́ ń dalẹ̀ bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, jẹ́ ń bínú orí. Ẹ dákun, ṣé ìyá máa bínú orí kó fi fìlà dédìí ni? Ẹ ń bínú ẹni tó Olódùmarè rán wá sílé ayé, ẹni tó Olódùmarè ní kó wá kó mẹ̀kúnnù lọ sí ilẹ̀ ìlérí, ẹni tó Olódùmarè ní kó wá gba mẹ̀kúnnù kúrò lóko ẹrú kó kó wọn lọ sílẹ̀ ìlérí. Ẹ̀yin kan ń bínú ẹ fẹ́ máa bínú Olódùmarè. Olódùmarè ò sì ṣe bínú o, àmọ́ gbogbo ẹni tó bá pinnu pé òun ọmọ bínú olóyè Sunday Ìgbòho Òòṣà, Olódùmarè o, a sì gbójú lọ́wọ́ wọn, a gbapá lọ́wọ́ wọn, a sì gbẹ̀sẹ̀ lọ́wọ́ wọn. Olódùmarè ó wá bá mi rán wọn lọ sọ́run àjàǹtẹ̀ ní kánkán. Gbogbo ẹ̀yin Yorùbá Nation agitators pátápátá, kí n bẹ̀rẹ̀ látòrí bàbá mi àgbàlagbà, ọwọ́ ọ̀tún bàbá, the great white lion. Bí bàbá ò bá pè wọ́n, bàbá ó sọ pé white lion, white lion. Èmi a máa sọ pé the last man standing. Bí bàbá ò bá sọ̀rọ̀ jáde ẹnu wọn lẹ́tì gbọ́. 5 and 6 làwọn àti bàbá ọ̀gá mi nù. Ọláyọmí Kóìkí, àní fi yín ṣàwátì láṣẹ Èdùmàrè. Igi àjàrà níyìn, ní wọ́wé láṣẹ Èdùmàrè. Aya àtọmọ yín Olódùmarè ọba ó máa tọ́jú wọn láṣẹ Èdùmàrè. Ní pòfo ní ròfo nílé ayé. Mélòó mo fẹ́ dákọ nínú gbogbo àwọn ọ̀gá mi tó jẹ́ Yorùbá Nation agitators. Olódùmarè ọba ò ní fi yín sílẹ̀ nígbà kọ̀ọ̀kan, kò sì ní fèmí náà lẹ̀ nígbà kọ̀ọ̀kan. Ilẹ̀ Yorùbá ó sì gbòmìnira o. Ó ti tó àsìkò tá gbòmìnira. Ó ti tásìkò tá gbòmìnira nílẹ̀ Yorùbá káàárọ̀ àjíbí. Àsìkò wa ti tó. Gbogbo àwa tá jẹ́ ọmọ Yorùbá pátápátá, ó yẹ ká ronú ara wa wò. Àsìkò gangan leléyìí tá a lè gbà. Ẹ má jẹ́ kẹ́nìkan fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ mọ́. Bèbí ti ṣẹ́jú. Ẹ dákun, kí lolóyè Sunday Ìgbòho ṣe tó fi jẹ́ pé ilé wọn gangan ni wọ́n ní kán lọ sọ de eérú, kán lọ bàjẹ́ nígbà náà. Kódà níjọ́ náà lọ́hùn-ún, kò sí nǹkan kan tí ò fara gbá nílé bàbá. Olóńgbò tí ń bẹ ní àyíká ilé bàbá gan fara gbá. Kódà wọ́n gbólógbò d'Àbújá, ológbò lọ rèé jẹ́jọ́ l'Àbújá. Wọ́n wò pé bóyá bàbá ti dolóńgbò ni, wọn ò sì mọ̀ pé èyí tí àgbàlagbà fi ń jẹ̀kọ́ abẹ́wé ló wà. Bẹ́ẹ̀ bá màṣírí bàbá títí tẹ mọ̀ kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ súnmọ́ bàbá tó, nígbà tí èyí ṣe èèyàn ló rán bàbá ńṣẹ́ tó jólódùmarè ọba ni. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ màṣírí bàbá tó, yọ̀ọ̀kùn kankan tó jẹ́ pé wọ́n ní tí kàkà tí kinní kan ó ṣe, yọ̀ọ̀kùn apá kan tádà ó fi rọ̀. Ẹ kì í mú ẹran bí ó rẹ̀ kọ́, ẹ má jẹ́ ń tàn yín. Gbogbo ẹ̀yin tẹ̀ ń dìtẹ̀ olóyè Sunday Ìgbòho Òòṣà, ẹ mọ irú èèyàn tó Olódùmarè dá bàbá ni. Bẹ́ẹ̀ bá mọ̀, ẹ mọ̀ pé ẹ lè látúbọ̀tán rẹ̀. Bẹ́ẹ̀ bá mọ̀, ẹ mọ̀ pé ẹni bá kọlu bàbá lásán, ó ti kọlu Olódùmarè nù. Olódùmarè a sì lọ rú onítọ̀hún, a lọ lúlù. Àpáta Àdìgbòlú ní bàbá. Ẹ bínú orí, ẹ má bí, ẹ bò Olódùmarè ọba ń bẹ. Ariwo là ń pa nílẹ̀ Yorùbá káàárọ̀ òjíire. Ẹ dákun, gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá pátápátá, gbogbo ẹ̀yin tẹ́ bá mọra yín lọ́mọ ọkọ ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ á jà fómìnira ara wa lásìkò yìí. Ẹ jẹ́ á jà fómìnira ara wa kó kéré ó tó gbóòrù mọ́ a lọ́wọ́, kó tó pẹ́ jù. Ilẹ̀ Yorùbá káàárọ̀ àjíbí. Ẹ jẹ́ á gbẹ̀tọ́ wa kúrò lọ́wọ́ àwọn tí ń fi ọwọ́ agbára tí fi ń pani lára. Àwọn tí ń kidnap wa, tí ń jí wa gbé, mo sọ fún yín, gbogbo inúgbó wa pátápátá làwọn Fúlàní ti gbà tán. Wọ́n bẹ́ẹ̀ bíbà.
ìgbà tó bá wù wọ́n ni wọ́n jáde tí wọ́n ó kidnap tí bí wọ́n bá sì ti kidnap tán wọ́n á sì béèrè owó téèyàn ò lè rí. Ẹ dákun lórí ilẹ̀ bàbá wa ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá tí ń bẹ ní ilẹ̀ Haúsá, tí ń bẹ nílùú àwọn Fúlàní, tí ń bẹ káàkiri ní orílẹ̀-èdè Nàìjíríà, àmọ̀ràn mi tí wọn ò bá fún yín ni pé ẹ bá tètè ya máa bọ̀ nílé. Àwọn Fúlàní ti declare war, ogun ti bẹ̀rẹ̀. Ẹ má jẹ́ ń tàn yín. Ṣé torí pé ẹ̀ tí ì máa gbúrò ìbọn, ẹ̀ tí ì máa gbọ́ kí wọ́n máa yìnbọn, kí wọ́n máa ṣá àdákàdá máa dún pàápàá sọ́dìgbà tẹ́lẹ̀ ibà tó ṣẹlẹ̀ kẹ́ ẹ tó fi ibi tẹ́ wà lẹ̀. Gbogbo ẹ̀yin Yorùbá tí ń bẹ nílẹ̀ Haúsá, gbogbo ẹ̀yin Yorùbá tí ń bẹ nílẹ̀ Fúlàní, ẹ bá máa bọ̀ nílé. Ẹ bá máa bọ̀ nílẹ̀ bàbá tó bí yín lọ́mọ. Bẹ́ẹ̀ bá mọra yín lọ́mọ ọkọ lẹ̀ Yorùbá, ẹ máa bọ̀ nílé. Olódùmarè ọba tó dá ẹni níbù ti mọ tí ó wọ̀ bẹ̀. Ṣé ẹ sì mọ̀ pé kí wúrà ọ̀tọ̀ dán yóò ti laná kọjá. Àsìkò gangan la wà yìí tó jẹ́ pé a lè tètè múra kí gbogbo wa ó fohùn ṣọ̀kan, kí gbogbo wa wà lórí ọwọ́ pé òmìnira wa la fẹ́. Olódùmarè ọba ó sì fún wa lómìnira wa o. Gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá, ètò mi yìí lónìí mo dedicate ẹ̀ fún àwọn tí wọ́n sọ ẹ̀mí wọn nù ní ọjọ́ kìíní oṣù keje ọdún 2021, ọdún mẹ́ta sí ìsìn. Àdògán àti Alhaji Fatai, k'Olódùmarè ọba kó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀, k'Olódùmarè ọba bá wa dẹlẹ̀ fún wọn, k'Olódùmarè ọba bá wa tọ́jú àwọn ìyàwó àtàwọn ọmọ tí wọ́n fi sílẹ̀ sílé ayé. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá mo kí yín pátápátá. Ọ̀gá mi ò méyọ̀, bàbá lẹ́kìtì, Yorùbá wuyì, dádì mi gbàgede ìmọ̀, Mass Burial, Ìbíyẹmí TV, Ọmọlúkà, mo kí gbogbo yín pátápátá. Lady K, mélòó mo fẹ́ dákọ. Olódùmarè ọba ò ní padà lẹ́yìn wa. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mo ń lọ mo tún padà bọ̀. Ẹ bá ní kémi ó lọ kí n má bọ̀ ní wọ́n wà dé mi wọ̀n ní díbá láṣẹ Èdùmàrè. Ọ̀yá ẹ gbàgbọ́ tí yẹn lọ rí máa ṣe nǹkan tẹ́ ń ṣe ẹ̀yin olólùfẹ́ mi. Bí n bá dé wọ́n tún pè yín.